Ondo, Abi. So let's sing song to greet them. Say, Holy one, say Holy, Holy one, say Good afternoon, sir. Good afternoon, ma. Good afternoon, ma. Good afternoon, family and friends. Good afternoon, family and Good friends. afternoon, well-wishers. Good afternoon, well-wishers. Let's greet my moderator. Say good afternoon, Alaga City. Ẹ mo tún máa lọ sí ìdílé àwọn bàbá mi Effion. Am I right? Praise the Lord. Mommy, do you have reason to give thanks today? Yes, sir. Mommy says she has reason to give thanks because of Ifio Abasi. Am I right? The day that mommy pregnant, the day she gave birth to him and he went to school and all of that thing. Tell your people, come and help me to thank God. Praise the Lord. I am very happy today. Today is good for me. I thank God as I witness this today in Jesus' name. Amen. Tell your people, come and help me to thank God. Say, Praise the Lord. My people, come and Thank God. come and help me thank God.
ẹ̀wọ̀n bó ṣe ń jẹ Yorùbá lẹ́nu. Ṣáwa lè ṣe pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ sá látẹ̀wọ́. Ṣé lè sọ? Ẹni pé ọmọ yìí ilé rẹ̀ ló yà sí. Ó mọ̀ pé Yorùbá lòun máa fi ṣàyà ó sì gbé sí ìgbẹ́ tán. Ẹ fún láti ẹ̀wọ̀n mi tí ìwọ̀n ẹ fún láti ẹ̀wọ̀n. Ife ọ̀tún tó rí ta ló ṣe wà ní lọ́jọ́ tòní. Ó ní wípé àwọn ọkùnrin tó wà lọ́mọ àjọ wọlé gẹ́gẹ́ bá ti ṣe rí. Ó ní ṣùgbọ́n kò ní nira láti dá sí ìdásí tòun mọ̀. Ó ní torí pé òun ló máa jẹ́ ìdìbò sáńsàn láàrin ìwọ̀jẹ́ tó parọ́. Ó wá sọ wípé wà physically fit. Ó lọ wà financially buoyant. Ó lọ wà spiritually filled. Wọ́n ní pẹ̀lú àwọn test ní ká gbọ́ àyè ká test ẹ̀. Nítorí wọ́n lọ́wọ́ ọ̀gá àwọn ọba lóye ká máa fi ṣáájú sórí. Mọ́mí ìdájí mọ́mí àti ẹni wọ́n ti kọrin ọpẹ́ kó tó wọlé. Ìwọ náà kọrin ọpẹ́ sọ́dọ̀ àwọn ọba. Ó yá jẹ́ ká gbọ́. Ẹ̀yin ọ̀rẹ́ rẹ́dì láti bá pọ̀ tó. Today is the day of joy. That day of God. Yes, so Today is the day of God. That day of God. Esther ṣe borí o, ṣe borí. Did you still remember the instruction? In the name of God the Father, and of the Son, and of the Holy Spirit. Ẹ fún mi ṣàdúrà fún ọ lẹ́lẹ́kejì. Mo ní bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí o. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Jésù fàṣẹ sí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Jésù Olúwa kí o wá fẹ́ Esther ọmọ Ayégoro. Gbogbo ẹbí mi ṣe pé sí tó fún mi. Ó ní wọn fọ́ọ̀sì òun rárá torí náà mo wá béèrè. Ifeon Kabasi ọmọ Efeon. Ṣé o bẹ̀bẹ̀ fẹ́ Esther ọmọ Ayégoro àbó o bẹ̀bẹ̀ fẹ́? Mo bẹ̀bẹ̀ fẹ́. Mo tún béèrè lẹ́lẹ́kejì. Ṣé o bẹ̀bẹ̀ fẹ́ Esther ọmọ Ayégoro àbó o bẹ̀bẹ̀ fẹ́? Mo bẹ̀bẹ̀ fẹ́. Mo wá béèrè lẹ́lẹ́kẹta for the last time mo lè fẹ́ kó o pariwo bí ẹni tílẹ̀kùn owó olú ẹ̀ mú lọ́wọ́. Ṣé o bẹ̀bẹ̀ fẹ́ Esther ọmọ Ayégoro àbó o bẹ̀bẹ̀ fẹ́? Mo ní jẹ́jẹ́ lájókòó ló ń bẹ̀rẹ̀ yìí o. Jẹ́jẹ́ lájókòó ló ń bẹ̀rẹ̀ yìí o.
Mrs. Esther Ifeokabasi Effiong. Yàrá mi tó wà lágbàlá yín. Yàrá mi tó wà lágbàlá yín. Ẹ lọ gbé rent. Torí mi ò ní dálé mo ṣú. Ẹni ò ní kú wọn kan lórí. Ọkọ ò ní kú wọn mi lórí. Ẹni ò ní tún ìgbéyàwó yìí ṣe. Àti èmi àti Ifeokabasi ọkọ mi. Ìfẹ́ wa dalẹ̀. Tí mo bá wá sílé yín, mo wá gbọ́ wọn kí yín ni o. Jésù Olúwa wa. Bàbá ìbàbá ìbóyá jù wọ́n sí wọ́n sí lọ. Bàbá ìbàbá ìtúndàlé. Bàbá ìbàbá ilé ọkọ yá o. Ilé ọkọ yá. Ilé ọkọ yá o. Ilé ọkọ yá. Bóyá kúnlẹ̀ dáre máa sì rẹ̀ láyé. Bóyá congratulations to your family. You are given birth to a new child today. Congratulations. Give mommy mic, oh. You don't born now. Congratulations. Which name you go give your newborn baby today? Abasi Ifreke. Mommy, what does it mean? My family wants to know. Forget it. God, you not go forget. God no go forget me. Ọlọ́run ò ní gbàgbé God gbogbo will not forget all of us in Jesus' Oh yeah, name. mommy and daddy, sit down. In the name of God the Father, Amen. and of the Son, Amen. and of the Holy Spirit. Amen. Can I your original That's wife? the original one. Is she your original wife? Yeah, Oh yeah, she original ni oh eh, original ni eh, she original ni oh eh. Oh yeah, ẹ̀fún lọ́wọ́ original ni oh. Abasi Ifreke, collect your original money. Oh yeah, ẹ̀fún lọ́wọ́ original ni oh. Now she get them, give her original money. Oh yeah, original ni oh. Everybody. Oh yeah, is original. Abasi Ifreke, original. Original. Oh yeah, keep your original. Ṣorí ẹ̀sà kan tó wọlé ó ti fún ẹ lóríṣiríṣi adjectives gidigidi lọ. Nísìnyí afẹ́kọ́ máa tẹ̀lé tiwọn náà bá orúkọ tó sí nínú bẹ́ẹ̀ sẹ́tífíkẹ̀tì tó máa ń pè é máa pè ká máa gbọ́. Wow! Hey! My sweetest man, the one that makes me happy, Oh! my pamphlet, Yes, so. my peace of mind. It will continue to be your happy place. You will always find the light in each other. In Jesus' mighty name. As for Miriam and Shakoni. So fellow Banulesi to my Shakode Bene. Ó lè sọ pé obìnrin ni mí. Mo gbé lọ́lá. Obìnrin ni mí. Ṣakọ Mari máa ṣọ́kẹ́. Ó ní àmàrí gẹ̀rẹ́ bí ẹni ẹ̀gbẹ́ tó. Máa tún ṣapá kẹ̀kẹ́. Èmi lolùrànlọ́wọ́ ọkọ èmi ni. Èmi ló jẹ́ mi ọkọ Ẹlẹ́dùmarè lọ́wọ́ mi wọlé. Èmi nìyẹn àkọ́wé ẹ̀ẹ́dẹ́. Mo fi gbogbo ara ṣẹwà. Àwọn olùpẹ̀ mo ṣàṣìṣe ìṣẹ̀dá mi. Ẹ̀yà máa fi yàn ó. Bóyá ìfẹ́ kí èjì òwúrọ̀. Látàgbàlá Ẹlẹ́dùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ lọ́wọ́ mi. Báwọn ayé kan ò lè bàjẹ́. Ó ní olùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Ó ní pẹ́ẹ́lí bí ojú ti ń fẹ́nu, pẹ́ẹ́lí bí inú ti ń fọ́ọ̀rì, pẹ́ẹ́lí bí èyí ti ń fẹ́nu, pẹ́ẹ́lí tẹ̀mí, pẹ́ẹ́lí tọkàntọkàn, pẹ́ẹ́lí tààràtàrà. Ó ní olùfẹ́ fẹ́ràn mi láì ṣẹ̀tàn. Ó ní a máa lówó lọ́wọ́, a máa kọ́lé mọ́lé, a máa bímọ lẹ́mọ̀, a máa ṣayọ̀ máyọ̀, a máa ṣọlá lọ́lá, a máa ṣàfẹ́ Ẹlẹ́dùmarè ṣe. This foundation today, lórúkọ Jésù ìpìlẹ̀ tẹ́ ẹ fi lélẹ̀ yìí kò ní dàwó. Ìpìlẹ̀ tí Jésù yọ praying fi lélẹ̀ léyìí ní ẹ̀ka tí ìfi ọ̀gbìn tán. Kẹ̀dà máa ṣe kó pé wọ́n yẹ kúrò níbẹ̀, wọ́n dúró lé Kristi àpáta.
This ọmọ ìyàwó is a lover boy yo eh. Ó yá tẹ́wọ̀ ẹ̀. Ẹ̀sà tẹ́wọ̀ ẹ̀. Sórí ẹsẹ̀. Sórí ẹsẹ̀. Ó yá sọ pé fún mi lọ́wọ́ o, ọkọ mi. Fún mi lọ́wọ́ o, ọkọ mi. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rata. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rẹran. Jọ̀wọ́ yé ọkọ mi o. Jọ̀wọ́ yé ọkọ mi o. Owó ṣàkìlẹ̀ ẹ̀dọ̀. Arẹra àti pálá. Owó ṣàkìlẹ̀ ẹ̀dọ̀. Arẹra àti pálá. Ó ní bọ́kọ́ mi gbowó oṣù. Èmi ni ó kò fún. Ìjọ bàbá tí ó yá máa ti sẹ́ẹ̀tì dáadáa o. Èmi ni ó kò fún o. Àsìkò tó dé. Ó ní kò bàtà bá ṣe ṣírò. Bọ́kọ́ mi gbowó oṣù. Èmi ni ó kò fún. Esther, are you satisfied? Ọlọ́run ti wà ókè. Láìpẹ́ láì jìnnà ẹ̀yọ̀ rẹ̀, a ó bá bá ìlú pẹ̀lú àbíjẹ́ pé. A ó jẹ́ àjẹyó. A ó sì láyé òjò káríwó. A ó jẹ́ àjẹyó. A ó sì lè ìwé lọ. A ó sì lè ìdálé. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Very soon ẹ máa pè wá pé ká wá ṣe alága fún yín. Ó yẹ ìyọ̀kọ̀ rẹ̀ yìí o. Oríire kan rẹ̀ yìí o. Bóyá tí ọmọlúwa yìí. Bóyá tí ọgbà bóyá sùlẹ̀ jìrò. Jìrò gẹ̀gẹ̀. Ọ̀gá ẹrú kẹ̀lẹ́ là sùlẹ̀ jìrò. Sùlẹ̀ jìrò. Jìrò gẹ̀gẹ̀. Ọ̀gá ẹrú kẹ̀lẹ́ là sùlẹ̀ jìrò. Excuse me, dance. Excuse me, dance. Oh yeah, go mommy, go mommy, go mommy, go mommy. Oh yeah, go mommy, go mommy, go mommy, go. Come on, mommy, my God, my God, shop my God, my God, shop pretty God, shop talent, I'm a bitch, not to be down. Oh yeah, exchange me letters. Oh yeah, show you to the whole world now. Families, please, you want to spray mummies. The Effiong, as you are coming out, you are spraying mommy. Effiong, you are spraying mommy. Ayegoro, the Ayegoro, you are spraying mommy. Effiong, you are spraying mommy. Ayegoro, 50-50, no cheating. Oh yeah, any mummies, ẹ ti rówó gbé gẹ́gẹ́. Ẹ ti rówó gbé gẹ́gẹ́. Ó yá ìṣe ọmọ ṣojú ẹ̀mí yìí. Ayọ̀ ọmọ ṣojú ẹ̀mí yìí. Ẹ ti rówó gbé gẹ́gẹ́. Ẹ ti rówó gbé gẹ́gẹ́. Mo ní ìṣe ọmọ ṣojú ẹ̀mí yìí. Ayọ̀ ọmọ ṣojú ẹ̀mí yìí. Ó yá ire ìdè, ire ayọ̀, ire ìkáàbọ̀, ire ìwọlédè, ire ìdè, ire ayọ̀, ire ìkáàbọ̀, ire ìwọlédè, ire ìdè, ire ayọ̀, ire ìkáàbọ̀, ire ìwọlédè. Mo ní grandma méjì ló ní kí gbogbo yín o, wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Very soon, àwọn mummies méjèèjì wọ́n máa lọ ṣọmú gan. Wọ́n ní
àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́ lórúkọ Jésù àyèlè fa ẹ̀sà fẹ́ bí ẹ̀fí ọ̀gbọ̀n ní kẹ́ wá gbóòkó ẹ̀mí mọ́ṣúárì lórúkọ Jésù ẹ̀sà àti ẹ̀fí ọ̀gbọ̀n máa bára